ajita ori di mi ala do baba re baba bi ni egun buruku abi ta po li leyin baba wa o tu dori baba oja alaji basu ma won da mi o basu ma won da mi baba wa si latu baso is 50 ohun baba logo emi omo logo na re alajaruka ya turuka ya kori mo si lele ayin siwa mo si lele a ma se like father like son lomo lomo sharaba ameleniyan small but mighty ameleniyan sama wo aniyan iwa gun baje won ti ni won ki lodo osomo pelu lasan lodo lasan lodo mo si dele yi ayin temi sa mo ti beyan gidi ko mo ti meyan re pata iba Agbono o si dele yi emi ni safa de kunle safa o kunle safa de go mo ti gbo yin de o le da ko e ba mi so ko ju ko so fun o ja ji yan si boye mi ni to yi wa mo mi la lo mi la ka e gogo eyan to mo safa wa lo mo ko asiga isawo ni lu fun mi lo mele aditu nítorí ó bá wà fata yìí ayílọ́rù mi àyíládé ò kádékọ́ lórí bàtà ó sì pẹ́ ẹlẹ́sẹ̀ ó bá ládé ayílọ́rù fata yìí ó ń bá wà ó ẹ̀mí olóye agùn ikú onípo lórí láàfin ọba kábíyèsí ẹ̀kọ́ bá àyínlá ó ó ya ìjòyè ńkọ́ bá. Ìjòyè ń kọ́ bá ọ bá ń kíjòyè òun sì lè bí ọdún. Ìjòyè ń kọ́ bá ọmọ ní mú sí àyí náà ó ní mú sí ànádọ́rù owó ẹ̀ṣẹ́ ẹ̀ṣẹ́ ní ìbá. Ẹ bá mi tọ́jú bàbá mi aládò bàbá bí ní fine boy adófitì náà ti kú kálẹ̀ bàbá mi ẹ tọ́jú lẹ́fìtì mi láìdé àti gbogbo lóyè ní mú sí. Adéọlá bá alógun aláṣẹ 69 gbogbo yín pátá mo kí ó máa rí wo àgọ́rẹ́ torí aládò bàbá mi ní. Ẹ bá mi tọ́jú tájú ọdún ni mi àgbẹ̀dẹ àgbẹ̀dẹ ògún máa rí wo tún yẹ́rìyẹ́rì àgọ́ tún yẹ́rìyẹ́rì máa rí wo tún yá ká o. Àkọ́tù yáyá àṣẹ ìwọ ọmọ ò ṣeéṣe àṣẹ ìwọ ọmọ ò ṣeéṣe ọtí ìdùn ò ṣe alágbá alágbá. Mario tún yá ọkọ àgọ́ ọyá ọwọ́ mọ̀lẹ́gùn lọ́lá ni mí mọ̀mọ́ fúnra mi ó gbẹ́gùn lọ́lá ni mí. Yóò bá yá mi lọ́jọ́ tí ó lè ṣe ọ́. Mo ní wọ́lọ́wọ́lọ́ lobìnrin fi dẹ́rù bọ́kọ́ tó bá jọkọ̀ tó mojú tó níṣẹ́ lápá. A ní tó bá lè lọ kọ́ mọ́ lọ mọ́ lọ. Ọ̀pọ̀ obìnrin ló ń bẹ̀ nílẹ̀ yìí o. Wọ́n fẹ́ tí kíjì ìpásọ̀ kọ̀kọ́ wa. Omi bẹ́ẹ̀ ní rọ́gbọ́, omi bẹ́ẹ̀ ní ràjá o. Omi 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 tún bẹ́ẹ̀ ní ìdá méjì yára wọn. Òdodo ọ̀rọ̀ ni omi tí bàbá mu tí o gbọ́dọ̀ fọ́mọ ẹ̀ mu omi. Sàràfà máma débẹ̀ Sudan máma débẹ̀ ni wọ́n fẹ́ ti yọ fún wọn o. Omi aṣọ́dún ọdún yìí a máa ṣe tẹ̀mí sí tòwó tọmọ nínú mọ́nì pẹ̀lú ọ̀la ńlá o. Àríkàlà ajáji àlùkò nígboro ìlú lórí. Ọmọ akọ́rẹ́dẹ́ ní sẹ́yìn ó yá máa olè mọ́ra bọ̀ ó. Ó yá òdòdó lówó wọ́bí láyé ìta òfin kì í òdòdó lówó wọ́bí láyé ìta òfin.
ni se isanile ti wa oro ebe di moko tawfik mi ogun jaja ko jara seyin tawfik mi ebe di ni lewa ni lu seyin o ebe di ni lewa ni lu seyin o tawfik mi tawfik aya ko ma se ba kon e ma se ba Whoa! Hey, yeah! Hey, now! Tutti Bar!